Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara yóò mọ jẹ́ fún wa. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. A ò ní ṣubú dànù, a ò sì ní gbèrè ìtìjú. Ire, ire, lọ́tùn lọ́tùn yóò máa wá wa rí. Àní dẹni àgbégbìn, bẹ́ẹ̀ sì là ní dẹni àgbésìn. Ògo wa á búyọ, ìràwọ̀ wa á tàn kárí ayé. Bẹ́ẹ̀ ni, ẹ̀gàn wa yóò dògo, yẹ̀yẹ́ wa yóò sì padà dayẹyẹ. Kí ni mo mú wá ní àkókò yìí ni àwúre, ọṣẹ àwúre tó kẹnú, tó gbó, ọṣẹ àwúre. Báwo la ṣe fẹ́ ṣe? Kí làwọn nǹkan èlò rẹ̀? Báwo la ṣe fẹ́ lò ó? Ẹ máa bá mi ká lọ. Ẹ bá mi wá nǹkan fìdílé àbí wípé kẹ́ fìdílé nǹkan. Ẹ lọ bá mi wá ewé awárá, ewé awárá, ewé ewúro, ewé awárá, ewé ewúro. Bẹ́ẹ̀ sì ni ẹ bá mi wá abèrè, ewé ṣawérépèpè, abèrè, ewé ṣawérépèpè, ewé rẹ́rìn-ín-kòmí, ewé rẹ́rìn-ín-kòmí. Ẹ bá mi gẹ́ẹ̀tì omi òkun, ewé ọgbọ́. Ẹ bá mi gún. Ẹ kó sínú odó àbójú ọlọ. Ẹ bá mi gún kó kúnná dáadáa. Ẹ wá pò mọ́ ọṣẹ. Èyíkéyìí, ó lè jẹ́ àgànyìn, ó lè jẹ́ ọ̀kọ̀tọ̀, ó lè jẹ́ ọṣẹ dúdú, ọṣẹ èyíkéyìí tó bá ti wù yín. Kódà ẹ lè fi ọṣẹ lọ́ọ̀sì wò ó. Ẹ pò ó lọ́ṣẹ dáadáa. Ẹ wá fi omi òkun sí. Omi òkun yìí lẹ́ẹ̀ máa fi dẹ̀ ẹ́, lẹ́ẹ̀ máa fi dẹ̀ ẹ́ tí ó rọ̀ dáadáa. Wíwẹ̀ rẹ̀ ó ní gbólóhùn. Tẹ́ bá ti ń wẹ̀, ẹ máa ṣàdúrà gbogbo ohun tẹ́ bá fẹ́. Kẹ́ ẹ máa sọ wípé awárá ló ní kẹ́ ẹ wá mi wá. Awárá ló ní kẹ́ ẹ wá èmi láńgbájá ọmọ láńgbájá wá towótowó tọlátọlá. Ewúro ló ní kẹ́ ẹ mú tèmi rò. Ewúro ló ní kẹ́ ẹ mú tèmi rò. Ṣawérépèpè ló ní kẹ́ ẹ pè mí lọ́tùn, pè mí lósì, ẹ fowó ńláńlá pè mí. Àbèrè ló ní kẹ́ ẹ bèrè mi towótowó tọlátọlá tipò tiyì tẹ́yẹ. Ẹ bèrè mi láńgbájá ọmọ láńgbájá. Ọgbọ́ ló ní kẹ́ ẹ máa gbọ́ tèmi. Gbogbo ohun tí n bá sọ kọ́rọ̀ mi má korò létí yín. Gbogbo ohun tí èmi láńgbájá ọmọ láńgbájá bá ti sọ kó má korò létí yín, ẹ máa gbọ́ tèmi. Kò jù báhun lọ. A máa pe gbólóhùn yìí tá a bá ti ń fi ń wẹ̀. A máa fi wẹ̀ jáde láàárọ̀ kùtùkùtù ojoojúmọ́. Ẹ ní wẹ̀ lọ́jọ́ kan kẹ́ ẹ má ràánú gbà. Ẹ gbọ́ mi yé. Ẹ ò ní wẹ̀ lọ́jọ́ kan kẹ́ ẹ má ràánú gbà. Ẹ̀yin gan yóò mọ̀ wípé ìyàtọ̀ wà. Nítorí wípé àánú á fọhùn. Ẹ ràánú gbà. Kò jù báhun lọ. Títí dìgbà míì tá ó pàdé. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Bí mo ṣe máa ń sọ, ẹ má gbàgbé
láti like, ẹ comment ohun tí ò bá ti yé yín, ẹ comment ohun tí ò yé yín, bẹ́ẹ̀ sì ni ẹ subscribe, nítorí wípé àǹfààní ń bẹ nínú ìkànnì yìí, ọ̀fẹ́ la fi fún yín. Ẹ sì mọ̀ kọ́lẹ̀ lásán, mo sọ, ẹ mọ̀ ṣe kẹ́ ẹ máa confirm, nítorí wípé oògùn ò lè gbé inú ìwé kó ṣiṣẹ́, oògùn kò lè gbé inú ìwé kó ṣiṣẹ́. Títí dìgbà míì tá ó pàdé bí mo ṣe sọ, ire o, ire kàbìtì.